tún dé o ẹ pé mọ́ wọlé mọ́ rọra. Wọ́n wálẹ̀ yí wá róko, wọ́n sì wálẹ̀ yí wáyé ẹ̀nà. Ẹ̀sà pípé yìí ládá ní wáyé fi rán mi sílé ayé. Bójú ẹni bá tún ti rọ́dún ọpẹ́ ní ká ṣe fádá ní wáyé o. Toróhun ló lè mí inú. Bó bá gbà á kò sẹ́ni lè pè é lẹ́jọ́ rárá. Onísáàmù ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé, àwọn tí kọ́ ọ̀hún ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́ o, mẹ́bọ̀wọ̀ olùṣọ́ iní dárùn mojú. Àti pé kò sẹ́ni èrò ohun gbà bọ́lọ́run ò bá yọ̀ǹda rẹ̀ fún nínú ayé mi. Àtóbájàyé mọ́jàyà lóló, òun ni gbogbo ọpẹ́ yẹ fún. Òní ọjọ́ ìkejìlélógún oṣù kọkànlá ọdún ní ṣàyájọ́ ọjọ́ tí ìbùkún oní ìlọ́po méjì yí délé ayé. Ọmọ kì í pẹ́ dàgbà rárá o, bèbí fẹ́ni Olódùmarè bá dẹ́mi rẹ̀ sí mi nínú ayé mi. Táíwò àti Kẹ́hìndé tẹ̀bí tara ní bá yín ṣọ́ ọpẹ́, ẹnu ọpẹ́ yín ò mọ̀ nìkan lórúkọ Ọlọ́run ọba. Táíwò Deborah aya àṣíríbò mọ́ gbọ́ bí mo ti ń wí o. Ọmọ Kẹ́hìndé aya òṣà ti mẹ́yìn, ràn sí mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ẹ̀yin lẹ ló ní òní yìí gangan ní ṣàyájọ́ ọjọ́ ìbí ẹ̀yin, kò ní dọ́jọ́ ìbí lórúkọ Ọlọ́run ọba. Ẹ ó tẹ́lẹ̀ yí pẹ́ o, ẹ ó dàgbà dògbò lórúkọ Ọlọ́run ọba. Ó ti ìyá ẹ jẹ́ àwárẹ̀ o. Táíwò Deborah ìyá àtolúwà láṣẹ, aláṣẹ àti olùdarí Tashi Deb Store, níbi tí wọ́n ti ń tò oúnjẹ tútù lóríṣiríṣi, tí wọ́n ń tèlò ọbẹ̀, tí wọ́n ń tẹran, tí wọ́n sì tún tẹja tútù. Ọmọ Kẹ́hìndé aya Joshua òṣà ti mẹ́yìn, ó ti ìyá o, èmi mọ̀ lé àwọn bàbá ẹ̀yìn. Ilé Ifẹ̀ níṣe ilé bàbá tó bí yín lọ́mọ. Ilé Ifẹ̀ níbi ojúmọ́ tí ń mọ́ wá o, níbẹ̀ níṣe ilé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọ́mọ Olúfẹ̀ Àkèjì ọmọ, ẹ̀yin lọ́mọ Ifẹ̀ òye lágbo, ọmọ Adádé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ nǹkan ṣoṣo tí fi méjì pààrọ̀. Wọ́n láyìí yí dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Mẹ́jọ làgbà ìjòyè tí ń bẹ lósì Ọọ̀ni, mẹ́jọ làgbà ìjòyè tí ń bẹ lọ́tún Ọọ̀ni. Àgbà ìjòyè di mẹ́rìndínlógún o, tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Ẹ̀yin lọ́mọ Olúfẹ̀ Àkèjì ọmọ, àbú ojú mi ẹ̀ṣọ́ ojú rábẹ́ ó lé gẹ́gẹ́. Àbúlà àwọn apáládọ̀ ènìyàn nímúlẹ̀ Olúfẹ̀ ẹ̀wù mi, orí kòndòrò nímúlẹ̀ bàbá ẹ̀yìn sún mi lọ. Ẹ̀yin lọ́mọ olóòṣà kan òòṣà kan, bí wọ́n bá gbàdí ìyẹn wọn jẹ́ torí, bí wọ́n bá gbàdí ìyẹn wọn jẹ́ tóore. Wọn ò móríre lé o, wọn mẹ́sẹ̀ lọ ibo ṣá. Àbú ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ìtẹ́rẹ́ o, ọmọ olódò kan ò tarara ìtara. Ó dá ìkúlé mọ́ láró ó dá bàtà, oníkẹ́kẹ́ ogún ò gbọ́dọ̀ pọ́n mú, alábàjá ọgbọ̀n ò gbọ́dọ̀ bú ṣiṣẹ́. Kìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ni yóò pọ̀ndò náà pẹ́. Ọlọ́jọ́ ìbí òní o, ẹjẹ́ ń túbà yín délé ìyá ẹ̀yìn. Òkè Àkó ní ìpínlẹ̀ Èkìtì níṣẹ̀lẹ̀ ọlọ́kọ̀ tó wà ní wáyé. Èkìtì kété níyìn o, olókè méjì tábọ́tábó. Ẹ̀yin lọ́mọ olókè nílá, kèyí tí mọ́tò láyà.
ọmọ oríire yìí dáadé ẹ̀yin lọ́mọ ajísùnwọ̀n ajíre ní ajífọ̀jọ́ gbogbo dára bí ègbìn ẹ̀yin lọ́mọ ẹlẹ́yin kúnlé àdéwúre wọn mọ̀ pé òòṣà òkè jẹ́ dàbí onílé yìí bí wọ́n bá dàbí onílé yìí o wọn ò nílé fi wájọ́ onílé yìí rárá. Táyélólú o Táyélólú àti ọmọ Kẹ́hìndé ẹ mọ̀ gbọ́ dídùn ẹnu mi èjìrẹ́ ara ìṣokùn ẹdúnjọ́ bí ọmọ ẹdùn tí ṣeré orí igi òbẹ́ kì í ṣì bẹ́ ká ẹṣẹ́ o ó bẹ́ sílé alákìsà ó sá alákìsà dónígbà aṣọ wíní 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 lójú orogún o èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ èjì ń bá bí ń báyọ̀ èjì ń bá bí ń báyọ̀ èjì ń bá bí ń báyọ̀ olórí ire ní bẹ́dùn ọ̀kan ṣoṣo ni mo béèrè èjì ló wọlé tọ̀ mí wá àfijú ọmọ tí ń gbàdọ̀balẹ̀ bàbá tí ń gbàkúlẹ̀ ìyá tó bí lọ́mọ fún mi kí n bá ọ̀rẹ́lẹ̀ o kí mi kí n padà lẹ́yìn rẹ̀ bí Táyélólú ti ń lọ níwájú lákẹ́yìndé gbẹ̀gbọ́n tẹ̀lé wọ́n rílé olówó nílẹ̀ wọn ò lọ wọ́n rílé ọlọ́lá nílẹ̀ wọn ò lọ wọ́n wá wọlé òtòṣì wọ́n sọ wọ́n dọlọ́rọ̀ rẹpẹtẹ wọ́n wọlé aláìjẹ́ nǹkan kan wọ́n wá sọ wọ́n dó olóríire Táíwò Deborah aya ẹnjìníà Joshua Shiribo aya wọn ní Ìkẹrẹ Èkìtì Ìkẹrẹ òye lulẹ̀ àjọlágún ọmọ olókè méjì takọtabo òkèrú yọ̀yọ̀ kí mi yá fọ́nà òkè parapọ̀ sọ̀rọ̀ àdúsá àbọ̀ ọmọ pé ẹ̀yin lọ́mọ agbágbáyókè kan àgbàgẹ̀rẹ̀ lulẹ̀rí gbọ́dọ̀ múṣù titun barun ọmọ àjọṣe mẹ́yìn ìṣọ̀rẹ́ ni wọ́n pò kì í ilé ọkọ rẹ̀ ọmọ Kẹ́hìndé o aya Joshua ọ̀ṣátì mẹ́yìn ọmọ wọn lọ́rùn Èkìtì wọ́n gbọ́dọ̀ mẹ́ṣí ìwọ́ tọ̀run o káwọn bá mẹ́ṣí ìwọ́ tọ̀run àparíkó ajá mẹ́bí nílé ọkọ rẹ̀ ni àṣeyí ṣàmọ́dún o ọmọ méjì olóríire lórúkọ Ọlọ́run ọba ire lójú yíyọ wọn rí torí ire lójú owó rí dídùn dídùn ìlà abalẹ̀ olóyin ìkorò ọmọ níwọ̀nú ọ̀rọ̀ ẹ̀yìn lórí.